You are watching My Naija TV. Allo solo iyawa Alhaja iya iso wa kanju ni ta padi on fe sadua telo mi ba ti wa fe sadua in don se to wa le mi eye oluma kan iya iwa so ro iman won ni ile e ba mi dupo olorun pe olorun to fun wa ni iman ti o de je ka kaba ma ni be awa de ni mo ko ba gun wa ni o se e mo ma se gola e gbo ti e wi le kan pe olorun to fun wa ni iman ti o je kaba ma o ni ti wa ri ti wa fi be Allah will need a cover my head. One power so I listen, love is shed you a business now. Allah was silent. What my heaven be to you? And it's Allah, alayhi wa sallam. Allah, alayhi wa sallam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Muki gogo ang labawa, tama ni kale. Gogo a change, mo mori pa yi, mo mo fi yoru ko long, asi to mi anabu wa kumbra sila la anisa. Mo fi ki ibe na mo fi ki gogo a yami, asi baba mi tama ni kale. Mo afi yola be mo fi ki e gomi, babami, oremi, Sheikhwa, Hamad, Hamad Khan. Kalo ba to ko ba fun ni itono. Ko je ke tun wole ma se dada mi jo lo ti Islam. Ko wa ba ba se ni le tun dada. Mi ni la ga na le. E won pe ni le ba won. Won ni mo ma wa soro ni bi. Iba don pe ni pe mo ma wa soro. Mo ma lo soro ni awon ibi. Ni nalo Islam ti a ndi ojo ati fi lole ka wa odo ka ma ba so nu kuro ni ojo na ti ese Islam tori ede ni prayer mi ni religion influencer influencer o tun mo si pe edi ti o n pe pe si ona ona Islam si ojo ona la ojo ona la bi eni se di eni to se gbogbo le ko ye mi àmọ́ yọ náà wọ́n bá tó ta gbogbo wa àmọ́ mo dúpẹ́ àwọn brẹ́dà wa sọ̀rọ̀ kan lẹ́kọ̀ọ́ wọn ni mo sọ pé ọlọ́run tó gbà fún wa ta wà lójú ọ̀nà tí ò fẹ́ jẹ́ ká kábàámọ̀ nídìí ẹ̀ wípé ó tó fọpẹ́ fún ọ̀rọ̀ mi yé mi nítorí ẹ̀mọ̀ ẹ tó bá mọ̀ mí ẹni tó bá rí mi bí ó mu ẹ̀wọ̀ bóyá ní ara níwọ̀nba ni wa mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ fún ẹni tí ò bá mọ̀ mo jẹ́ òṣèré orí ìtàgé bó ṣe wá jẹ́ bọ́lọ̀ ṣe wá sọ mí dẹni tó wá dúró níwájú nílé ni tí mo jẹ́ boríborí tí mo wá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam ó yẹ ọlọ́run ọba alhamdulillah ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ àmọ́ mo dúpẹ́ ẹ bá mi ṣe alhamdulillah ọ̀rẹ́ àmì torí kò sí nǹkan tí ẹ̀dá lè béèrè lọ́wọ́ náà tó ju ìtọ́nà lọ ọlọ́run ọba tó wá ṣàánú èmi tó ṣàánú ẹ̀yìn náà gbogbo àwọn kan wo ojú ọlọ́run láti jẹ́ pé kí wíwà ní ojú ọ̀nà ẹ̀sìn Islam kó jẹ́ ìrọ̀rùn fún ọ̀pọ̀ ọ̀wọ̀ lábẹ́ bí wàá ṣe ní ọ̀rùn fún gbogbo wọn kí là ń ṣe níbi lẹ́ni àjókòó nítorí ta nítorí olólùfẹ́ wa olólùf
I'm not going to say that.
ẹ̀jẹ̀ ká support àwọn ọkọ̀ wa ẹ̀jẹ̀ ká tọ́ àwọn ọmọ wa sí ọ̀nà islam ẹ̀jẹ̀ ká kọ́ wọn ní ìmọ̀ kéwú ẹ̀jẹ̀ ká kọ́ ẹwọ ọmọ wa tó ta kéwú níbi ìlẹ̀kọ̀ ẹwọ bó ṣe wú rí ẹ̀jẹ̀ ká ṣe competition tó jọrù kan báyìí yálà ká máa mọ ọmọ wa lọ máa jó onítoríkodò oní fífò sókè àná so on ká máa jó gbèsè gbogbo ẹ̀. A máa sọ pé àwọn ohun ayé ni ẹ kò má ta ilé ayé náà la máa ṣe ká tó ṣọrọ kò rí bẹ́ẹ̀ ní tètè tó ti anábẹ́lọ́sí àṣàm ìtílà ká gbà fọlọ́hún ká gbà fànàbí tàbí ká gbà fún ní ayé o tó dá wá sọ pé a gbà fún ọlọ́run ọba ká lè gbà fún anábẹ́lọ́sí àṣàm gbogbo ọ̀nà tí ó fi kalẹ̀ fún wa ní ti dáadáa àtẹ̀yìn ọkùnrin àtẹ̀yìn obìnrin gbónú ọkùnrin ìjẹ́ ní gbogbo àwọn òfin tí àwọn bíi fi lélẹ̀ fún wa pé ká máa ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí ìjẹ́ òṣè tó bá lè dáhùn nínú ọkọ̀ ẹ̀ ìyẹn ló jẹ́ pé o gbà fún rọ́ṣọ́ ẹ̀ṣẹ̀ àṣàlà tí wọ́n ká ti máa ń rẹ̀ pé tí ò bá pé túbọ̀ tẹ̀ra mọ́ gbígbàdúrà kọ́nà fi ṣe ìrọ̀rùn fún ẹ. Ṣé ò ń bínú ẹnì kejì ẹ má bínú ẹnì kejì ẹ mọ́ láíláí ṣé ibi ń pa ara lé ẹ nítorí ọṣẹ ẹ ó dẹ mọ fún àtàwọn ọmọ ẹ wọn nílò ìrànlọwọ ẹ ó dẹ lè ṣe àmọ dísáì láti fìyà jẹ wọn ìyẹn kì í ṣe kánáà bí wọn ṣe lọ àwọn ọmọ ẹ. Nídìí èyí mo gbà wá nítorí kò sí àkókò púpọ̀ àmọ ní ìwọ̀nba tí mo lè sọ ní ìgbìyànjú mi kọlọ́run ọba kó ṣe gbogbo wa ní ẹni tó mọ̀nà àti wá mọ̀nà kọlọ́run ọba jọ kó má pọ̀ dá bó ṣe lò káyé wá rọrùn kó gùn kó gbòòrò kó dùn tó kọ́lọ́run bá má fi àjọyọ̀ tó fi dà kó má fi ṣàdánwò fún mi láì ọ̀hún àti ìnà fìdúnìyà àṣàmìtàn àṣàmìtàn wákìnà àdàbẹ̀nọ́ọ̀ gbogbo bá ṣe fẹ́ kí ilé ayé wá rí kọ́lọ́run bá fún wa jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ni Khabirat Kafidipe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ṣe tí wọ́n fún mi ní àǹfààní láti sọ̀rọ̀ níbí lẹ́nu ẹ bá mi mú lọlé ẹ fi ṣe ẹ̀kọ́ àmúrelé ẹ jẹ́ ká mú lò ká má jẹ́ kó dá ẹ fi ṣe tẹ́kẹ̀rẹ̀ ẹ má jẹ́ ká mú dúró sí wípé ó tayọ oúnjẹ tá à ń jẹ ó tayọ omi tá à ń mú ẹ jẹ́ ká mú ẹ̀kọ́ gbogbo ká kọ́ níbí ẹ jẹ́ ká mú lò ẹ bẹ̀rù ọlọ́run. Assalamu alaikum wa rahmatullah wa barakatuh. Alaikum salam wa rahmatullah wa barakatuh. Kọ́bí ọdúnwọ́ha. Ẹ ṣe wọn Allahu Akbar. Yálà mo fún gbogbo. Yeah.
وصفاهم سماحة الشيخ مولانا أحمد المبارك حنفي بابا واتو ولي بابا البركة. Stay tuned for more interesting programs on My Naija TV.